wọ Instagram lọ́lẹ̀ mo tún ti rí tó tún ti bá Saheed Òṣùpá fa nǹkan kí ló tún ṣẹlẹ̀ báyìí. irọ́ mi ò bá láyé fa o. ẹ̀yin èèyàn wa Portable ó ti sọ ìdí tí ó fi bú arákùnrin tí wọ́n ń pè ní King Saheed Òṣùpá tó fi sọ pé big for nothing ni nínú fídíò yìí. òun ló ti ṣe fídíò kọ pẹ̀lú Lékan Àgbànàkí. ó yá ẹ jẹ́ ká wo fídíò náà báyìí. Ọlọ́run mo fọlọ́ bá ṣẹlẹ̀ rí bọ́ ẹjẹ́ ìgbé dé bẹ́ẹ̀ ẹ̀yẹ bó kọ́sọ́ máìkì mi ni nǹkan tí wọ́n bá ti pọ̀ jù lọ ó yẹ kí wọ́n máa mójú kó bẹ́ẹ̀. ẹ̀gbọ́n mi normal artist ni mí a máa ń yọ nínú olden days orin tó ti kọ tẹ́lẹ̀ látàyè láyé àtijọ́ òun là ń rí mí sí ni. kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ó yé mi. So now I use my own beat I use my own chorus I use my own verse 4 bar tí mo lò nù 100 bars sí wọn yẹn just 4 bar yẹn kò yẹ kó ni wọ́n lára débi kó máa ní kọ́ lọ yọ ó tún wá jẹ́ beat mi ni mo lò ṣebí Àlàyé Aláàjì Pasuma wọ́ndà mo lórin wọn bí 3 oríṣiríṣi a máa ń yọ ǹjẹ́ máa ń jó ní Àlàyé yẹn dáadáa máa ń yọ fáàsì wọn bíi 3-4 bar ṣé ẹ gbọ́ pé bóyá mo sọ ọkọ̀ mi jáde pé music industry dẹ̀nú ní ọkọ̀ tí àwọn onífújì máa ń ṣe fún wa tí ò dáa mo fẹ́ kọ̀ kí ló dé tó yẹ pé when hip hop artists draw they use and they sing fuji but tó bá yẹ pé hip hop artists ló lo orin yín ẹni kọ́ take it down why. lórí ibi tọ́rọ̀ yẹn dé dúró sí ó ti yẹ ó yẹ ọmọ tó ń sunkún ó yẹ yẹ tó ń bẹ̀ tí ó ń gbádùn mi bóyá ó yẹ Àlàyé náà bó ṣe sample orin Àlàyé ó ti yẹ bóyá Àlàyé náà kàn expect pé ok bóyá ń lọ. ẹ value me ẹ lo ẹgbọn preach for who preach for you. bọ̀ bóyá first time tí wàtá Àlàyé lẹ́kàntà nìyẹn náà ó mọ̀ àgbàlagbì l'Àlàyé ó ti yẹ ọmọ àgbàdẹ l'Àlàyé àgbà gangan dẹ̀ làwọn ọmọ ìwà yẹn ó ti yẹ. kí mi ni wọ́n ẹ mọ ìfòrè pẹ́kun jẹ́. ó yẹ kó tiẹ̀ máa bá fà rárá ó ti gẹ́ ẹ̀pọ̀ ẹ̀mí ó ti yẹ. bó o bá wọn fà mọ́ sọkàn mi ni ẹwẹ́ jẹ́ gbé débẹ̀ Ọlọ́run rán mi sí wọn pé kí n sọ fún wọn pé kọ́sọ̀ fáwọn distributor wọn pé wọn gbọ́dọ̀ yọ orin mi o because ìgbà tó fẹ́ jẹ ni mò ń wá orin yẹn wà ní orin tí mo fi yáwó láti yẹ. ó ní tí fà fi ṣe tí ó ń gbádùn mi ṣùgbọ́n bí tó bá wà ní. ẹ sọ fún Àlàyé Saheed Òṣùpá pé wọn gbọ́dọ̀ yọ pé ifá kan náà látẹ o ìlú mi láti tẹ fá o ìlóbí láti tẹ fá ọmọ ìlóbí ni mí ọmọ ìlóbí pọ́npẹ́lẹ́ lóbí ìwọ lọ yọjú sálàyé kọ́dà mi mọ́mọ́ tọ́. I love him. That's why I use his hand in lyrics. I appreciate you dey talk am like that. Ó ti yẹ but ìwọ lọ yọjú sálàyé. I love him. ọ̀nà tó tọ́ nìyẹn ó ti yẹ ọmọ lálọ́mí ọmọ àgbà ni ẹ ìwọ lọ yọjú sálàyé kó lọ dì má láyé pé kí ló ṣẹlẹ̀ kí ló dé gangan náà. ológo ni ló jẹ́ káwa náà yọ lára àgbẹ̀yìn jẹ́. àyà mi já ni ẹnu ara ẹ ló máa fi gbá ẹnu ara ẹ kalẹ̀. tó bá jẹ́ pé mo sọ̀rọ̀ tó dẹ̀ má bínú ó dẹ̀ ní kọ́ máa yọ mọ́. ìwọ fúnra ẹ yọjú sálàyé má fọ ó ti yẹ Àlàyé l'Àlàyé á máa jẹ. I love Nigeria, brother. I love Nigeria. I love you too. I love Nigeria. It's great people. I love Nigeria people. It's love. We love you too. I love Nigeria. I love Nigeria people. It's great. I love Nigeria. jọ jádànù má jẹ́ kó pàkúta sọ̀rọ̀ wa ibi tá a sọ̀rọ̀ yẹn lọ ó ṣe pàtàkì. I love Nigeria.